ẹ kú dédé àkókò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì tẹ́ ẹ̀ ti ń retí láti gbọ́, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí a ń rọ ìròyìn bí àkọ́lé ìtàn, ibi tí ìgbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, tí a ti ń sọ àbọ̀ jíjẹ di àtúnbẹ̀rẹ̀ ayé pẹ̀lú ìmísí Odùduwà nínú gbogbo ọ̀rọ̀ tí ó bá jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Abdulkareem Nimat ni oníròyìn yín. Lẹ́yìn ìpàdé àpapọ̀ l'Àbújá, èyí ni àwọn tí yóò tukọ̀ APC fọ́dún 4 gbáko. Ọjọ́ Ẹtì àti ọjọ́ Àbámẹ́ta àná ni ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC fi ẹnu ọ̀rọ̀ náà kò lórí àwọn tí yóò tukọ̀ ẹgbẹ́ náà fún ọdún 4 lẹ́yìn ìpàdé àpapọ̀ ẹgbẹ́ náà tó wáyé l'Àbújá. Níbi ìpàdé ọ̀hún ni wọ́n ti tún yan alága àpapọ̀ wọn Nentawe Yituada àti Ajibola Bashir padà sípò alága àti akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ APC. Àfẹnukò tó wáyé láti yan àwọn èèyàn náà tẹ̀síwájú nígbà tí wọ́n tún yan àwọn alákòóso APC mìíràn níbi ètò tí ààrẹ ilẹ̀ wa Bọ́lá Tinubu náà wà. Èyí ni àwọn olóyè ẹgbẹ́ APC náà: alága àpapọ̀ ọ̀jọ̀gbọ́n Nentawe Yituada, igbákejì alága àpapọ̀ àríwá Ali Bukar Dalori, igbákejì alága àpapọ̀ gúúsù ọ̀mọ̀wé Benjamin Obinwoye, akọ̀wé àpapọ̀ Sínẹ́tọ̀ Surajudeen Ajibola Bashiru, igbákejì akọ̀wé àpapọ̀ ọ̀jọ̀gbọ́n Abdulkareem Abubakar Kana, amòfin ẹgbẹ́ lápapọ̀ Muritala Aliyu Kankia, akápò ẹgbẹ́ àpapọ̀ Uguru Matthew Ofoke, akọ̀wé owó àpapọ̀ Haruna Ginzau, akọ̀wé ètò àpapọ̀ Muhammad Sulaiman Angugu, igbákejì akọ̀wé ẹgbẹ́ àpapọ̀ Barrister Emeka Okafor, akọ̀wé ìgbáyégbádùn Donas Enyina Nkwampa, igbákejì akọ̀wé ìgbáyégbádùn ọ̀mọ̀wé Christopher Michael Akpan. Àwọn mìíràn ni akọ̀wé ìpolongo Felix Morka, igbákejì akọ̀wé ìpolongo Honorable Mezeko Dúrósìmí Josiah, ayẹ̀wé owó wà àpapọ̀ Sínẹ́tọ̀ Abubakar Makafi, olórí àwọn obìnrin ẹgbẹ́ lápapọ̀ ọ̀mọ̀wé Mary A. Idele, igbákejì olórí àwọn obìnrin ẹgbẹ́ lápapọ̀ Zainab Abubakar Ibrahim, olórí ọ̀dọ́ lápapọ̀ Dayo Israel, olórí ẹgbẹ́ àwọn àkàndá ẹ̀dá lápapọ̀ ààrẹ Dúrótolú Oyèbọ̀dé Bankole, igbákejì akọ̀wé ẹgbẹ́ Amam Adamu Alikumo, àwọn alámòjútó àárín gbùngbùn àríwá ọ̀mọ̀wé Ọ̀páwòye Olúwatóyìnbùnmi, àríwá ìlà oòrùn Adamu Jala, àríwá ìwọ̀ oòrùn Kano Muhammad Jamu Yusuf, gúúsù ìlà oòrùn Honorable Ikechukwu Ume, gúúsù ọ̀gbẹ́ni Francis Kolokolo, gúúsù ìwọ̀ oòrùn Honorable Bùnmi Orin Owó. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.